adúgbòlówó èèyàn alhamdulillah ẹ̀jẹ̀ kan dẹ́rù báyìí alhamdulillah àwa kọ́ Ọlọ́run ni ẹ̀kejì ó dá abẹ́ ṣe wá kí mi tí wá kẹ́kẹ́ tí wá yọ̀ mọ́ mi ní dùn sí o wọ́n èyí tó máa dáa jù ní pé ẹ̀yíkáwọ̀ yóò mọ̀ pé àbẹ́ẹ̀dì kọ́kọ́ jà Simbo Anúmọ̀ tọ́lọ́ à ń ṣọ̀ká èèyàn kọ̀ọ̀kan ọ̀rẹ́ aráàlú ni wá ọ̀rẹ́ mẹ̀kúnnù ni wá inú wa ò dùn pé à ń jẹ mẹ̀kúnnù a dẹ̀ rí pé bá a ṣe lè gba àwọn mẹ̀kúnnù kúrò nínú ìyà àti ìdààmú kan wà ní ká darapọ̀ mú bẹ́tà wà ẹ má bóyá ọkọ̀ ẹ wà bẹ́ẹ̀ ni ọkọ̀ jà wọ́n máa sọ̀rọ̀ sí ẹ̀kùn sọ wípé ṣé èní dáadáa náà lórí àbí àná dáadáa ṣé oye tó ń rà rẹ̀ sí lánàá àpò rẹ̀ sí tàbí ike rẹ̀ sí kan lánàá náà rà lé ṣé ọkọ̀ ọmọ yóò balẹ̀ lẹ́nìí jùtà náà lónìí ṣé ìjẹ́ ìgbésí ẹ̀wà tàbá ń lọ báyìí pé àwọn ọmọ wa máa bá nǹkan tó dá ńlẹ̀ àwọn wá dìde yí pé èyí tó dáa ní kí a fún àwọn èèyàn wa ní ìrètí tó pé àti àforíjì tó dáa lọ́jọ́ ọ̀la láti wọ́n pàdé àwọn tí ọ̀rọ̀ wa jọra láti fún àwọn èèyàn wa ní ìdáǹdè